Assalamu alaikum warahmatullah. Akábọ̀ síbi ètò wa. Gẹ́gẹ́ bí tí à ń bá lọ, ọ̀nà ni pé ní ká gbìyànjú láti sá fún kárí mi lórí gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe pàtàkì jùlọ. Anytime tí a bá fẹ́ ṣe nǹkan, ká try láti máa sọ ìsúnmọ́ Ọlọ́run Ọba. Wa man yarju liqa'a rabbih falyamal amalan salihan wa la yushrik bi'ibadati rabbih ahadan. Alhamdulillah. Ọlọ́run bá sọ pé ní gbogbo ẹni tó bá ti ń retí pé òun fẹ́ pàdé Ọlọ́run Ọba ní ọjọ́ kíyámà. Ntí kò wá mójútó náà ni pé kó má pè nǹkan kan mi papọ̀ mọ́ Ọlọ́run Ọba, kó má associate any partnership papọ̀ mọ́ Ọlọ́run Ọba, kó rí pé òun ṣe é torí t'Ọlọ́run Ọba. Àti èyí òun ni ó jásí pé ní ó rí àsìkò ń lò síbi t'Ọlọ́run. Èyí ni ó sì mọ̀ jásí pé ní iṣẹ́ tó gbèsè ń bẹ̀, iṣẹ́ àlùbáríkà ni, iṣẹ́ tó ṣe pé Ọlọ́run Ọba yóò tó fi rí iṣẹ́ àrí ẹ̀san wájú Ọlọ́run Ọba ni. Èyí òun àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ọ̀nà ni pé gbogbo nta wá fẹ́ ṣe a máa lo àsìkò wa bitashghiliha pẹ̀lú pé ká máa lo bilqiyami allati dhakaraha Allah subhanahu wa ta'ala, ká lo according to tí Ọlọ́run bá sọ náà Al-Qur'an. Suratul wal asri Ọlọ́run bá ti àti lò, ṣùgbọ́n tó fẹ́ tẹ̀lé láti gbàgbá kíyèsí gan pé sura yìí ó jẹ́ sura tó ṣe pé ní ó wà short, very shortest sura ló wà nínú Al-Qur'an, but at the same time ó kó tó pọ̀ jọ sínú. Àti ṣùgbọ́n tí a fẹ́ fàyọ mẹ́rin náà ni pé ìgbà tí Ọlọ́run bá sọ fún wa pé wal asr innal insana lafi khusr illa alladhina amanu wa amilu salihat wa tawasaw bil haqq wa tawasaw bis sabr. A jẹ́ ká mọ̀ yìí pé àsúrà yìí ó jẹ́ ká mọ̀ yìí pé àṣẹ tí a fẹ́ gbèsè lásìkò gangan ni tó ṣe pàtàkì. So a ní láti fi lásìkò wa pẹ̀lú àwọn nǹkan kan tí ó jẹ́ iṣẹ́ dáadáa. Torí pé nígbà tí Al-Qur'an fẹ́ pé yẹn tó lóun búra pẹ̀lú àsìkò, Ọlọ́run lóun fi àsìkò búra, ọmọ ìdí ènìyàn ti ṣe ké ni ó ti pòfo. Nítòótọ́ náà wọ́n fa mufassiruna pọ̀jà búra tààtà sọ fún ẹ pé tí wọ́n wà láàásùrù bẹ́ẹ̀ náà ni àsìkò salatul asri, Allahu a'lam. Àmì sọ fún ẹ pé ní ìtàgbàlérò náà ni pé ní àsìkò bẹ́ẹ̀ ni ìgbà náà ni. tó mo jẹ́ pé Al-Qur'an kitab tó wà tó ó ní shumuliya nínú àwọn khasaisul Al-Qur'an náà ni pé ní ó wà comprehensive. Al-Qur'an wà comprehensive púpọ̀, so ó fẹ́ ó sì gbààyè. Nítòótọ́ kò gba nǹkan míì tí ò dáwọ́nú, but ó gbààyè fún gbogbo nǹkan tó ṣe pé ní ó lọ pẹ̀lú t'Ọlọ́run Ọba. Ọlọ́run bá sọ fún wa pé ní òun fi àsìkò búra tó wá jásí pé ní àsìkò ń ta gbàlérò tí ń jẹ́ àsìkò ń gbà míì ń jẹ́ àsọ fún wa pé ní táìmù gangan fún ara ẹ̀ ní láìfù ọmọ ìdí ènìyàn. Àjásí pé ní ń ta gbọ́ inú sóra yẹn náà nípa ẹ̀kọ́ Ọlọ́run bá sọ pé ní láìfù tó fẹ́ lò ó fò ní látòkè délẹ̀, nǹkan tó lè wá fọ̀ yọ náà ni àwọn kan tí ń bọ̀ tó fi ní sínú àwọn tó ń pòfò. Ọ̀nà ni pé àkọ́kọ́ al-iman billah, kí ẹ gba Ọlọ́run bá gbọ́. Al-iman billah, al-iman billah sì ni ó ní òpó àkọ́kọ́ nínú àwọn arkanul iman tó ṣe wípé ó kó gbogbo àwọn arkanu yòókù jọ sínú lọ. So tẹ́lẹ̀ mi ò wò pé ní àṣìbí al-iman billah illa alladhina amanu yẹn kò dárúkọ gbogbo àwọn nǹkan irọ́. al-iman billah wa malaikatihi wa kutubihi wa rusulihi wal yawmil akhir wal qadar khayrihi wa sharrihi. tó bá ti gbọ́ gbogbo àwọn kìíní gbogbo ẹ̀ ti kójọ sínú al-iman. àmì ìtàgé tí wọ́n bá gbọ́ Ọlọ́run Ọba gbọ́ gẹ́gẹ́ bí ó ṣe tó àti bí ó ṣe yẹ, gbogbo àwọn kìíní ti kójọ sínú. torí gbogbo ntọ́lọ́run tá a fẹ́ gbàgbọ́ nínú Ọlọ́run Ọba náà ni pé ní gbogbo tó bá sọ pátápátá àti tó fún wa ní ìró rẹ̀ àti oníkàmọ́sẹ̀ gbogbo ẹ̀ kó ń jọ sínú under iman. Ajásí pé ní náà tí nínú àwọn kankan tó lè mú èèyàn escape là kó nínú òfò pé kéèyàn máa ń rí àsìkò ẹ̀ tí ń lò lọ́wọ́ lọ́nlé ayé yìí lò tí ó wá jẹ́ òfò fún un. Ọ̀nà ni pé gbọ́dọ̀ ní iman, ó gbọ́dọ̀ gbọ́ Ọlọ́run Bá gbọ́. So iman tá a sì ń sọ ọlá pé ní àsìkò ní tá ń bára sọ̀rọ̀ nípa àsìkò ni àbáníká sọ fún wa díẹ̀ nípa tó ń pè ní iman. Kì í ṣe iman ìpè ní ṣe bí ọkàn ẹni náà ní ìgbàgbọ́ ẹni, irọ́ o. Ìtòrẹ́ ló jẹ́ pé Al-Qur'an fi kún lẹ́sẹ̀kẹsẹ̀ pé ní illa alladhina amanu wa amilu salihati. Wọ́n tún wá ṣiṣẹ́ dáadáa. Iṣẹ́ dáadáa
nínú ẹ̀ náà ni pé ní ó ṣiṣẹ́ according to ìmánu ẹ̀gàn pàápàá al-amalu kadhalika ọ̀nà tí ìmánu tó kójọ sínú àbí al-amalu salih iṣẹ́ dáadáa yálà iṣẹ́ ayé ni àbí tọ̀run ni o gbọ́dọ̀ jẹ́ pé iṣẹ́ tó ṣe pé ni o ó dá wọn jọ lọ́wọ́ bá iṣẹ́ tí ó bá jẹ́ iṣẹ́ tó sì dá mo ti yóò mọ̀ lọ pẹ̀lú according to ọ̀rọ̀ Ọlọ́run bá àti tànẹ́bà Muhammad sallallahu alaihi wasallam tó bá ti jẹ́ pé ń ta fẹ́ ṣe takun tọ́lọ́run bá káwọn pé kì í ṣe amalu salih mọ́ni rẹ̀ ti ń jalè àti àbẹ́ni tí ń pààyàn àbẹ́ni tí ń dúpẹ́ àbẹ́ni tó ṣe pé ní 419 oye kọ́ àníkan wá ní kí ni àfa ṣe ayọ́ mùsùlùmí ní bẹ́ẹ̀ mùsùlùmí ni mí oní mùsùlùmí ni ọ́ ọ̀dẹ̀ ń pàwọ̀ ènìyàn ó sì ń ṣe tí ò dáfà wọn ni ó sì ń kí gbogbo mùsùlùmí ni ọ́ ok kò ṣiṣẹ́ tọ ìmánu ènìyàn sọjá sí pé ní ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ yín sì ń ṣe rẹ̀ lọ́wọ́ ọtí bí ìgbà tí yẹn sì ń rìn létí bèbè ni tó ti kò ní inú Islam tó ti pé nídìí láti be careful púpọ̀ kó má jẹ́ pé yóò wá jáde kó mẹ́ pátápátá tó pé gbé ìmánu ẹ̀ nítorí ó máa ń ṣe ó gbọ́rọ̀ practically jẹ́ ká rí níbi ìṣesí èèyàn so yóò ṣiṣẹ́ dáadáa yóò ní gbàgbọ́ sọ lọ́wọ́ ọba yóò ṣiṣẹ́ dáadáa yóò jẹ́ nítorí pé ní ìwà àtàwọn yóò ní tawasi bil khairi dáadáa ó gbọ́dọ̀ mọ́ wà tó pé àwọn èèyàn lọ síbi dáadáa that is dáwà pé àwọn èèyàn lọ síbi tọ́lọ́wọ́n ọba àti dáwà sí ní tó náà fẹ́ jabrata ni but dáwà ò ṣe pé ní bóyá ó dìgbà tí èèyàn bá ṣe gbé mic àbọ̀sígbà tí wọ́n ṣe ń ṣe tí ń sọ̀rọ̀ káàkiri rọ́ iṣẹ́ tí yẹn ń ṣe òun náà kójọ sínú tó ń pè ní dáwà torí pàtàkì jọ mẹ́rin tó bá tẹ̀ jẹ́ mùsùlùmí nǹkan míì tí yẹn bá ṣe lásán náà làwọn èèyàn kàn máa wò ìyẹn tí ń fi ń ṣe dáwà náà ni tó bá jẹ́ pé tó náà bá mọ̀ ni ẹni tí ń bá ń ṣe mú ní láti watch out gbọ́dọ̀ máa ṣe dáadáa torí pé mí ṣe ń ṣe àwọn kan watch mi so tá bá ń wò pé tí ń ṣe yẹ wọ́n ti máa mọ̀ pé ọ̀dà pé kí ni tó dáa ni so yóò máa fi iṣẹ́ ẹnu rẹ̀ yóò máa fi ṣe wáàsí yóò máa fi dáwà yóò máa fi iṣẹ́ rẹ̀ yóò máa fi ṣe wáàsí yóò máa fi ṣe dáwà bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ bí jaburata ọ̀nà tí yẹn máa fi gbà dáwà gẹ́gẹ́ bákan náà yóò tún gbọ́dọ̀ ní àtúgbọ̀rọ̀ ní sọ́bùrù lórí ti tẹ̀lé tọ́lọ́wọ́n ba yóò ní sùúrù púpọ̀ lórí tọ́lọ́wọ́n ba yóò ní sùúrù púpọ̀ lórí pé ní kó máa yapa ọlọ́wọ́n ba ti sọ gbogbo eléyìí tí yẹn bá ti ní láyé ẹ̀ bó ṣe lo láìfù ẹni bá ṣe rí tí ẹni yìí ń lo láìfù ẹni irú ẹni bẹ́ẹ̀ ó ń lo àsìkò ẹ̀ dáadáa ti ó ní gbẹ̀gbọ́ sọlọ́wọ́n ba ó ní iṣẹ́ tó ń ṣe dára tó sọpọ̀ ní ọ̀dà kó jẹ́ sí ilé ayé torí alẹ́ àwọn olóhùn bẹ̀ yẹn ó kójọ sínú iṣẹ́ tẹ̀yẹ àtẹ̀tàrun ó kójọ sínú ó sì jẹ́ tó ṣe pé ní ó ń ṣe dáwà àtọ́lọ́wọ́n ọba ó jẹ́ nǹkan tó ṣe pé ní ọ̀tún ní sùúrù púpọ̀ so eléyìí ni àwọn kankan tó ṣe pé ní oúnjẹ ẹlẹ́ẹ̀kejì tí a bá sọ tó bá nígbà mi á padà máa bára wa lọ inshallah assalamu alaikum warahmatullah.